Fọláṣadé ṣọdún ayọ̀, gbogbo ẹjẹ́ kájọ́. Ọ̀rọ̀ Banú jẹ́ oníkan ẹ̀ o. Ọ̀rọ̀ Banú jẹ́ oníkan ẹ̀ o. Mú iná ṣọdún ayọ̀, gbogbo ẹjẹ́ kájọ́. Afẹ́fẹ́ lẹ́lẹ́ máa gbọ́hùn mi rokun o. Ẹ̀fúfú lẹ́lẹ́ máa gbọ́hùn mi rọ̀ọ̀sà. Odìlé ọmọ lọ́jọ́ bí òní o. Fọláṣadé o, mú iná ta dé yanjú. Akíndélé ti sọjọ́ bí lo ni mo wá kí koríjo pẹ́ láyé kó dàgbà kòdò gbólágbára lọ wọn bá òní ní sọjọ́ bí rẹ ìjọ ọmọ bí ọsílẹ̀ ayé ìjọ wọn mi kí mama kú ewu ọmọ ìjọ wọn mi kí baba kú ewu ọmọ tán ni o wọn ní ẹkọ ṣẹṣẹ gbàlejò tuntun ọmọ alálùbáríkà ni yóò mọ jẹ gbogbo bí olúgbogbo tirigbo Fọláṣadé kó gbó bí olúgbogbo tirigbo kó tún wá gbó bí àwọn agbaka àgbàkẹ èyí tí wọn fọmọ owó sàn di ọrùn jọ sí ó mọ bẹ ìran ọbẹ níbẹ ṣu àtẹlẹsẹ á sì mọ bẹẹ náwó ó mọ ní fọdún èyí so òpin lágbára lọ wọn bá ọmọ agbolé bá kí mọ gbọ o ìtẹlẹgà ìlúgun lẹgbàá lakẹ níṣẹlẹ àwọn bàbá tó bí ọlọ ọmọ òkú ọdún òsì kó àṣeyẹ àwọn siblings rẹ ń lo pè mí sórí aago abdulrahman ló ní mark méje mẹjọ bọlá ló ti sọdún èyí òwú ni títí láyọ ló kú ọdún o wọn lọdọọdún lóró gbogbo wọn lọdọọdún lẹwà wà ni wọn ní bọdẹ pa láwọn bàbá tó bí ọlọmọ wọn làwọn mọ rírì rẹ náà ṣe ni wọn mọ kìọ méje mẹjọ wọn ló kú ọdún o wọn nílùú kù níṣẹlẹ àwọn bàbá tó bí ọlọmọ ara ke o màjọ méjì ọmọ ṣèdè ṣẹyọ náà kí wọn nulẹ àwọn bàbá rẹ ọmọ banjo olùgúnjo ẹyin onífọlùgún sílẹ kẹlọ wòran ọba nínúlẹ àwọn bàbá tó bí ọlọmọ ọmọ lọọyà jíbọkẹ mọ gbọ o ọmọ àsọyẹ tó tó soru ọmọ gbọngàn létí méjèèjì o ẹgbà ọmẹrò lọkà gbogbo ọmọ olùgbọnjọ bí o ọmọ asẹtìmù mi kíkan ẹgbà ọmọ yùmùyùmù ọmọ yùmùyùmù lòrò òkè o ọmọ lisa bí ọmọ gbogbo àkàlà ọba márùn níbẹ̀ lòdì ẹgbà làkèmé bí gbogbo wọn ni wọn dáde olùbárà ọba ni àgùrá ọba ni ọ̀ṣilẹ̀ ọba ni olówó òdúwọ́ ọba ni alákẹ̀gbá ń kọ́sẹ̀ bẹ́ẹ̀ lálàáfíà ra ọba ní iṣẹ́ ẹ mọ̀ pé bọ́ ti ń ṣe mọ́kà náà ṣe lòdì ẹgbà làkè wọn mú mi sẹ́mísẹ́ mi mọ́kà ẹ̀yìn mọ́dògún lòdì ẹgbà làkè sẹ́rọ̀ mú ó pa ni ó wá dẹ́lẹ̀ kínní o mo ní kẹ́ ẹ wá fòrò yan mi lé yíjọ sí ẹni ń gúnyán lẹ́bẹ́ kí n roka kan mi níjọ mo gúnyán lẹ́bẹ́ tán mo roka kan mi níjọ kàkà kí wọ́n fòrò yan mi pẹlẹbẹ gidi wọ́n gbélé mi lọ́wọ́ o ó dẹ́lẹ̀ kejì ẹ wẹ́wẹ́ èmi ní kẹ́ ẹ wá fòrò yan mi lé yíjọ sí ẹni ń gúnyán lẹ́bẹ́ kí n roka kan mi níjọ mo gúnyán lẹ́bẹ́ tán mo roka kan mi níjọ kàkà kí wọ́n fòrò yan mi pẹlẹbẹ gidi wọ́n gbélé mi lọ́wọ́ o àṣẹ wọ́mú lóróókè o mo ní nàmúnàmú kúkú lóró òkú ìwọ lọmọ òròpá gé ọmọ òròpá ọpẹ ọmọ òròpá gbàgbúra náà kí wọn nulẹ àwọn bàbá rẹ ara kẹ màjọ gbẹrú o màjọ gbẹrú màjọ gbẹ ẹkọ tó rẹrú nísìn ní ẹkọ kì í sì yàn ó kú ọdún ó sì kú àṣeyẹ ọdọọdún lóró gbogbo ọdọọdún lẹwà wà ó ní subúkà kọyìn ilé o ó mọ níwà kìsà kọyìn aṣọ mo lóò ní jẹ gungun kẹyìn ẹran lágbára lọ wọn bá Afọláṣadé kó gbó bí olúgbogbo tirigbo kó gbó bí olúgbogbo tirigbo kó tún wá gbó bí àwọn agbaka àgbàkan èyí tí wọn fọmọ owó sàn di ọrùn jọ sí bí ìlówó wáyọ tó wà dókí ni ó mọ ní fọdún èyí so òpin a ò ní wọ́ọ̀tì láàrin ẹgbẹ́ o a ò mọ ní wọ́ọ̀tì láàrin ọgbà lọ́lọ́lọ́ wọn bá àwọn siblings rẹ náà ní mọ́ọ̀kì méje mẹ́jọ abdulrahman ló kú ọdún o bọ́lá ló kú ọdún títí láyà láṣẹ ìsà mọ́ọ̀dún o ó lọ mọ ní fọdún èyí so òpin wọn ní happy birthday to you o Fọláṣadé Muinot Adéyanjú Akíndélé tí sọjọ́ bí lo ni mo wá kí koríjo pẹ́ láyé kó dàgbà kòdò gbólágbára lọ wọn bá o. Mú iná ṣọdún ayọ̀ gbogbo ẹ̀jẹ̀.